bí mo ṣe wáyé 46 years ni mí mi ò mọkùnrin. Wow. mi ò tí ì mọkùnrin rí. No, I won't take that. mi ò tí ì mọkùnrin tẹ́ni tí n bá wà tẹ́ fi lè test. At the age of 46. Yes sir. Ẹ mọkùnrin. Bẹ́ẹ̀ ni sir. Jésù lẹ gbàgbọ́ tó bẹ́ àbánábì. Kò yé mi o. As in kílódé ńlá àwọn ọkùnrin sá. mi ì lé wọn sá. Wọ́n wá ni. Wọ́n wá ọjà ni mo ta mo jẹ́ nìkan tó yẹ pé mi kì í kọkùnrin iṣẹ́ mi ni mo máa ń gbájúmọ́. Kílódé tẹ́ ẹ̀kọ́kùnrin 46. mi ò mọrú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe pé so mo ṣàwáwò pé táìmù ń lọ kí mi lè máa bá báyìí lọ but all of us láti bíi 3 years ago mo kàn notice pé àwọn ọkùnrin máa rí mi bí arúgbó wọ́n á ní eléyìí ti dàgbà tọmọdé bá rí mi á ṣe grandma màmá ò pé ọmọdé lélẹ̀ bọ́ mo ti wá rí pé ó ti ń pọ̀ jù ó ti ń wọ̀ ọ̀ fún un ni mo fi ní kémi náà wá síbí báyìí kẹsàn alábàárò mi. At the age of 40 what? 46 years sir. Ẹ ní ọkùnrin kankan. mi ò ṣeré dájú. Wọ́n ṣí yín láṣọ wò rí. At the age of 46. so gbọ́ adẹ̀ ti lọ. Number 1. Ẹ lè rí single o. èmi náà ò sọ pé dandan kó jẹ́ single. ó ṣàjẹyàn tó wà reasonable and responsible. Ẹ lè rí divorce bóyá tíyàwó ẹ ti kọ̀ bóyá widower tíyàwó ẹ ti kú tàbí married tíyàwó ẹ ti dàgbà. torí ó tiẹ̀ ti sú èmi gan àwọn èèyàn ti fẹ́ máa rí mi bí ẹni tí ò wà responsible ládùúgbò. bí ẹni tí ò wà responsible. At the age of 46 ẹ mọkùnrin rí. Where is responsibility? Where is being responsible? Where is this proof there? Nígbà tí èèyàn wà responsible náà ni ẹ mọ̀ pé èèyàn wà responsible. gbogbo amóṣe àmọ́ ìjẹ́ ìmọ̀ bí ń ṣe pẹ́ sọ wọ́n rí yín bẹ́ẹ̀ àbí èèyàn wà responsible. Àwọn ọkùnrin wọn ni ẹni tí ó bá ti níyàwó ẹ mọ́ fi sáwọn ipò kan o obìnrin gan tí ó bá 46 tí ó mọkùnrin rí. obìnrin tí ó bá ládé lórí náà kò wúlò. tí tó àjùtadé lọ. ó lọ fà. wọ́n lọ fà ni o. sọ olúwa ó lọ fà. adéjọ 46 ẹ tiẹ̀ ṣe rí rárá. Ọlọ́run sọ. ẹ tẹ́sítì ẹ̀ rí. mi ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Jésù ẹ ti gbà. Oh God lẹ́kùn ti ṣe ilẹ̀kùn hospital gẹ́lẹ́ ti padà sí doctor ọlọ́wọ́ tí wọ́n júwe o ọlọ́njẹ́ wọn ní strength wàhálà ìgbà wà pa mí lórí lálẹ́ yìí ni mọ́gàjí ọ̀yọ́ kó gbé tó èmi ò ṣe mọ́ o. àrà díẹ̀ lé lọ ẹ ṣe lè. ṣé ẹ̀sìn kẹ́nu ẹja ṣẹ́ẹ̀sì ń. pé báyà mo ṣe ń menstruate ó ń flow dáadáa. ó sì ń flow dáadáa. bẹ́ẹ̀ ni sọ. tí mo bá rìn tí ó fẹ́ yín bá a ṣe ṣètò yìí lọ́wọ́ ńkọ́. kò sí wàhálà. mọ́gàjí fún mi máa ń dà.